Ògún ò ní fẹ́ jẹ gbogbo wa wẹ̀. Ògún lákáayé lákágbà ló ń gànú gbẹ́ akíngbajà lẹ́yìn ẹranko. Òwò jẹ́ kádìẹ́ kọ̀ dínà ọkọ̀ Adéọlá onígòdè tí ń ṣoògùn òwò. Yóò bá wọn jaba lóńgó, yóò bá wọn jaba lòǹgò. Kó tó dé oníjà gbàgbé òǹlàjà sùn lọ á wá wọlé wọn ṣèbà lẹ́yìn wọn. Ògún ò ní wọlé gbogbo wa ṣèbà lẹ́yìn yẹn wa. Ẹ dákun ẹ bá mi sàmì àṣẹ. Kò ní wọlé gbogbo wa lọ béèrè ẹ̀ṣẹ̀. Ògún lákáayé irúnmọlẹ̀ tí ń jó òun ni. Tá a bá ń lọ lọ́nà bẹ̀hùn alabalábá tí ń kan mí ẹ̀tà tí ń tú jìrìjì. Alákáayé alákágbà ọ̀dàmọ́lẹ́sẹ̀ figi pààrọ̀. Níjọ́ nígbà tí Ògún torókè bọ̀ aṣọ náà ló mú bora ẹ̀wù ẹ̀jẹ̀ ló wọ̀ sọ́rùn. Ògún ò ní bá gbogbo wa lálejò tá a lè ṣe. Àwọn kan wà ní ìrè nílé Ògún, àwọn kan wà ní Ṣakí nílé Ògún. Ẹ mọ́ dá wọn lóhùn ó jàre. Ìrè kì í ṣe lé Ògún, ẹmu lògún yà á mú láyéré wọn. Níjọ́ Ọlọ́run nígbàhùngbàhùn ìrò nílé Ògún alákáayé akíngbajà lẹ́yìn ẹranko. Ẹgbẹ̀rin àbẹ́ ẹgbẹ̀rin. Ògún mọ̀mọ̀ já a rí ṣoṣo. Ògún mọ̀mọ̀ já a rí ṣoṣo. Ẹni wá ṣoṣo yóò rí ṣoṣo. Ògún mọ̀mọ̀ já a rí ṣoṣo. Ẹni wá ṣoṣo yóò rí ṣoṣo. Ògún mọ̀mọ̀ já a rí ṣoṣo.